Bismillah, salatu wa salam, ala rasulillah, Muhammad bin Abdullah, wa ala alihi wa ashabihi, salam, salam, kathira. Open the phone, Allah subhanahu wa ta'ala, wa ta'uniki, beni, semayi, diakukui, abe, pelu, abarari, kura, tunki, uniki, amudu, adi, bani, du'an, ulma, samad, shaykh, al-doktor, Sharafudeen Gbadebo Raji, hafidhahum Allah, wa ra'ahum, wa zaddallahu quwwatahum, ala khair, wa barakallahu fi amrihim, wa ilmihim, wa saddana khutahum. Ori to yi unwanti mo fi awon idan si awon ibere eyi ti o ni se pelu islam wa yi ibere alakoko lo woro to ni siwaju ki a to ma si oju opo mi ibere won ni pe baba awon mo wole to awon wa nibi ti yara awon ti awon san awon fun iyale na baba ifi ti paje papa awon lo won ni je ni abe ofin sharia oluwa ba deda wa si iwa ka tun be to seku lori awon ka ma wo eni gege baba awon. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. وستة بشوما يمكن كتوصاني دي بابا فنيا ونانا كو بيا لانا توتو اتي ونا توي kin la gba leru pelu ona toto ati ona to ye ona ni ko je pe iya to biyan fun okunrin yan igi nbe laarin re ati okunrin yan saju ko to si iyayun lasowo ko to ba lo nigba ti eleyi ba ti siwaju ko to di pe ibalopo to di eyan o sele laarin okunrin ati obinrin omo to ba ti be jade baba yun baba eyan ni iyayun iyeyan ni ti yanti e koda ko ma si yegi laarin ile ati okunrin eleyi to ba lo to fi doyun eyan iyeyan naa ni o ma je koda to ba kon fi tipatipa won fi ba obinrin lo iyeyan naa ni iyeyan o ma je ama tokunrin on lo ni asoyan o gbodo je pe yegi eleyi to lalaafia ti nbe laarin ile ati obinrin saju ko to di ko si obinrin lasowo ba lo to ba ti wa je pe ro eleyi ba ti siwaju be laarin baba to bi o ati iya to bi o ko to di kon sowo ati bi o baba re na ni o ma je laila asise yowu baba yi le se lagbon re sohun eleyin ko ni yo kuro ni po pe baba re na ni sugbon baba yun o ma bo si aarin awon baba role aye awon baba adanwo awon olori ibu masal baraka awon baba to se pe ori won ti daru danu ti o ba je be kin lo fe mu iru obinrin wo lo mu to fi wa je po mo re nlo ku to ntun lo ba lo a'udhu billahi minash shaitanir rajim ara re o n gbe pepe to ba ti robi se bi omo to bi ni abi iya to bi o aburo tabe egbon re omo aburo abomo egbon re se bi tawon eleyi ni olu eleda ada ko ma se wa lo lori bo ma se wa leran ko ma se wa nwere eleyi o yo ko baba re sugbon o ti deni ti o ni se sumo to di dandan ko se risa baba re na ni o ama o ma risa tora mo gba o lo de ori otunde ti o tun ro omu lati ma bolu e si mo pe iru sele buruku yi eni ti o ba kan lo mo eni to se laya debi kan ni ma bere iru re opa imo ya won mo ina ni iru sele aburu yi sele si latowo awon eni ti o ye ka pe ni baba won to se pe latari aini beru Allah latari aronu pe gbindal qiyama nbe polopo ru sele yon sele koda ari baba to epo fomo re loyun to si je pe ke se ta koko ke se tekeji a'udhu billahi minash shaitanir rajim to iru baba yen o ti to ma risa iwa ati o gbodo jo ma gbele ma o si gbodo wa wa iwa kan nkan ko eleyin jo soro ti baba to ma ko si n tojo be
sele buruku kan na sele be ri to se pe omo benrin on lo wa fe jo baba re sun so omo yi ko le rojo ekun yi ti poju o sun kun sun ah o rojo na ni o because to ma sun kun awo le man to fe so ai si satinu marun ta fi le bo dasi nma ti omo tenu bo royin oro koja si so lori ibu baba gbogbo palemo to se pelu ogbon arekerekere ketitititi afi di pe on bo ma sun gbogbo gba ama ti wa wa laye ti e ibanujo wa ji ko mo raye gbe ma bayi se mo pe ogbo enu ti ru re ma dale ke se wa ke se kere mi afi ko lu eleda ko la wa ko ba ka burukuro lawujo wa Ori ago ti ama ama fe ni aba ni bere ka fike jula ni 00244814441 00244814441 hello wa alaikum salam jamaa kilo pa imo la joko adeleke mo ta ori lati do ta mo kini bere yin ati awon adari wa yes bere mi lo bayi kini jere anjo pe pa ki omo te ko baba ni In this area, so you can Kenny go to Tafin, go to Tefeni Kenny, a full way led out. Any Kenny in Yanani Kalukuaje, the supposed Leganga to Gongo to Tisha Wak with one Tefon, Sherry Wak one Wolfon, Sherry Wak one Dobalefon, Sherry Wak one Tefon, a way led out last year with Wilayfon. Ṣùgbọ́n ṣẹ̀ríà yìí kan náà kò gba kí ọmọdé kó ṣàfojúdi ságbàlagbà kò gba kí ọmọdé kó ṣàfojúdi sí àgbàlagbà kò sì gbà kí àgbàlagbà kó má lànà ọmọdé. Eléyìn sì ṣe pé wọ́n ti dẹ́sẹ̀ sí lọ́rùn báyìí. Àwọn ni pé ká kí ẹni tó ràn lọ sí hajj wípé ìrànlọ́wọ́ ńlá eléyìí tó tàtara rẹ̀ jẹ́ ẹni tó ṣe ọ̀kan nínú àwọn orígun ẹ̀sìn ìsìláàmù márààrún. Abẹ́lú ẹlẹ́dàá kọ́mọ́dún náà ní ládàá rẹ̀ nǹkan ńlá ló ṣe fún un. Ẹlẹ́kejì a gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ́re a gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́mìí àìmọ́re. Nítorí pé ẹni tó dá sọ fọ́ọ̀mù kọ́ páláró nù ó sì ti dá sọ fọ́ọ̀mù ó ti páláró torí pé ṣe hajj lọ́ràn ṣe hajj kò sanwó rẹ̀ lájàmbàkú ọ̀sán ọ̀sán pé torí gbogbo bíi tálálàájì ní láti lọ gbogbo ẹni wọn náà lọ ò débì kan kí wọ́n má tọ́jú rẹ̀ ọ̀fẹ́ wọkọ̀ ń bì kan kí wọ́n láwọn ò ní gbé wọ pẹ̀lú ọkọ̀ tó rówó tí wọ́n sáńtì ẹ̀ pé ṣe wá rí ẹran léyà ipe lọdọọdún tí ẹ bá ti lọ sí hajj kọ máa pa eléyẹn yóò bá lẹ́vù lásán ni o kò sínú nǹkan tí ṣẹ̀rí àsọ ṣẹ̀rí àtẹ̀sìn islam yìí wọ́n sọ wípé pípa ẹran iléyá
ase ni ofin fun gbogbo muslimi pata porongodo to lori telemu tokunrin to binrin o ti se hajiri ko se hajiri gbogbo won la fe kun operan leya amo pelu majemo ayokan tan ba ni owo tan fi le ra tan fi le pa eni o ba lo to ba fi le ra te o fi pa o se hajiri ko se hajiri operan leya eni o si lowo ti o fi pa oluwa obo ipe ko pa ko si ni bi o le re kinode to fi pa o se hajiri o se hajiri ka ha ku lori wa latoni ipe gbo em to ba ti lo se haji ogboro ma paran leya lododun ko si bi to oluwa ti se lo fun be eleyi bayi on be nu awon asigbo eleyi te nbe lopolo awon eyan latari asiso tawon mi ti so fun won si waju tori e eran leya okan ninu jo si ni to ni se pelu owo eni oba lowo ni opa eni olowo osoluwa ko si ibere kan to luwa eledawa ti o se fun lori pe kin lo de to fi pa tori pe Allah so pe la yukallifu Allah nafsan illa wusaha in ta gbere yan ba ka nikan lo luwa labo yan lorun olowo to fi pa won ni bi o lere pe kin lo de to pa tori e adura te man se teni ti man pa le ya pe obe oni se le ngba kan adura to da ni sugbon le se le lai maye gba nitori pe ko sowo tin fi pa obi o se ni sele ko si pe ki ma je muslimi ma ko si pe njo ma leyan nabi muhammad sallallahu alaihi wa sallam tori pe ka pa tin fi pa yin ni in tin si lagbara re allah ko labo mi lorun naam jazakumullah khair +234 8106 143542 number ti yo je bi no go ati abanku lati ilu kiri awa ti a ba n pe ni Nigeria number la ko ti ma kọkọ pe o ni number ti wa 0802448 1441. Hello. Wa alaykum assalam wa rahmatullahi. Kí ló kọ́ ìwé lẹ́jọ́ kan? Kí ni ìbéèrè yín? Àti àwọn tí kò àti ọlọ́run bá láàbá wa kí wọ́n wò. Àmì. Ọlọ́run bá láàbá wa kí wọ́n máa wọn tó bá wà ní Jálá láì ní ṣe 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 kankan. Àmì. Alhamdulillah salatu dhuha ali jaraka meji merin mefa tabi mejo meji merin mefa tabi mejo iyawo to se po rise to se po ko rise to wa sele wi pe iyawo yin se awon nkan eleyi to se pe ko gba iyo anda lodo ko re saju ko to di po se beni gege bi ofin Allah ti se toka si ese lobinrin yin da o nitori pe iwa lo lowo re looto sugbon fin sheria so pe o gbodo nawo re sin kankan lai je po gba yonda lodo ko re oba ni ko baje ma to se pe yin be laye etiku oko yin na sin be laye e so pe e ti se sofin Allah nipa pe e ti kole debi bayi e gba yonda lodo re ten fin se bayonda lodo re o tumo si pe
oni obo fowo re se o iwo lo lowo re sugbon labe pe abe re lo wa labe ofin sharia fi to leti po fe fowo re se nkan bayi o se tumo si pe tan ba ti so fokunrin na pe mo fe gba yonda lodo re mo fe fowo se nkan bayi se kin se ko tumo si pe ki wo na ma fa pajanu ko ma binu pe aso lowo to bayi emi ni oba ngbowo en funny on da pe ko se nto fe se islam o farama nitori pe oko ni won ni ko ma nawo le yawo re lori o si bi tan ti so pe ki yawo kan ma nawo le oko lori islam pon le en lo fini ki yawo re ko ma gba yonda lodo re ko to nawo re mo wa fo ara re ba kan le yan je pelu wa wo bi awon biliki ifoju si nkan ni nkan lati fe ba gbe gbogbo emi won ni oko won wo pe se isepo fori on gba paro mo lo n gbori re si tan fin fori re gba paro awon ero kero awon aigbagbo tin be labe yoruba level ti o ni tuma tawon yan fin tan ra won dan fori re gba paro paro o gba sunday o gbe saturday le olowo o gba yerindi re o gbe sokoto si ati be be lo awon ro lasan to se ipo won ma fi tan ra won dan olofori re gba paro o sin gbowo lodo re o gbadun so ma yi pe ami po gbadun gaganu olu eleda ma n gbe owo obinrin soke ti tokunrin oni toke bi ti yawo o si ma n gbowo oko soke titi yawo oni toke bi toko en to ba wo olu eleda wa gbega eni to ba wo are sile olu o fi toko ti yawo to lópin ìgbà tí ìyàwó rẹ náà ń ṣiṣẹ ìwọ náà ń ṣiṣẹ ó lè níjú ọ lọ ó lè má níjú ọ nígbà tí ìwọ níjú lọ sóforí ìyàwó gba pààrọ ni olúwa ẹlẹdàá ló máa ń ṣe bó bá ṣe fẹ lọpọlọpọ gbà àwọn ọkùnrin ló máa ń fà á táwọn ìyàwó wọn fi máa ń lọ wájú jù wọn lọ ìwọ ò ní nálé lé lórí kò sí ń tọ́fẹ́ kan pẹ̀lú tí ìyàwó ń jẹ kò sí ń tọ́fẹ́ kan pẹ̀lú tó máa ń jẹ ọ̀dà sọ sí ìyàwó lọ́rùn rí o si gbiyanju lati ranje si leri ile gan te n gbe omo ye ti won san awon ma re n lo ile eko omo ye ti won san iyawo na lo n gbe gbogbo e ko se ni niju olo sunna allah ni pe ani ti ba na oluwa ma fi oporopo fun ko si ni tawo na eni o ni toko lati na aini loluwa ma fi se ti e tori de eleyi to n ba n fe ko lo ako gbadura re ko gbe olowo soke ma soju si re lori iyawo atoma ma nawo le won lori ko wa rin to luwa ma fi ropo fun wa na 0024814410024481 number ti o nja igbimo gbogbo ati aba pe lati Nigeria yi awa ta ba pe lati ilu okere +23481061435422 +23481061435422 oníbèrè wọn sọ wípé tí ẹni tó lọ sí hajj tó bá dé sí arafa ní alẹ ọjọ arafa ǹjẹ wọn lè ka dédé tó débẹ ní alẹ ọjọ arafa ń pé òun náà ti pé orígun dúdú ní arafa. alhamdulillah adé sànàbì sọlọ́láhùn àríwáàrí sẹlẹ̀ ọ hàn gbangba lórí eléyìí wọn lẹ́nìkẹ́ni nínú àwọn mùsùlùmí tó bá fi lè gba arafa yìí kọjá ní òru ní ọ̀sán tàbí òru kó tó di pálífàjàrí yọ pẹ̀lú àníyàn mọ́fẹ́ sí hajj fakọ̀dẹ̀ tẹ́mà hajjọ hajj rẹ̀ ti pé ìyẹn ni pé ó jókòó ní arafa gan ọkàn gba arafa kọjá ni ó fi kọjá lọ sí mọ́sídẹ́lìfà àmọ́ àníyàn rẹ̀ ni pé mo ń ṣe hajj hajj rẹ̀ ti pé ẹlẹ́yìn jẹ́ bó ti ṣe jẹ́ tura alálàájì gbọ́dọ̀ sojú kòkòrò láti rí i pé arafa àlọ́ ọbẹ̀ kò ṣe é má lọ ní fẹ́ni tó bá lọ sí hajj nínú hadith anabi muhammad sallallahu alayhi wa sallam ó ní alhajj arafa ìdúró arafa gangan ni hajj torí ẹ̀ ló ṣe jẹ́ pé níjọ arafa yìí àwọn ẹni tó ń sáré ẹni tó wà ń dùbúlẹ̀ ààrẹ tó wọn lè dá dúró ìjọba máa ń kó wọn nínú àwọn ọkọ̀ tọ́jú aláàárẹ̀ ambulance wọn kó wọn lọ sí pápá arafa nínú ọkọ̀ yẹn ni wọ́n wà látìgbà tí wọ́n bá ti kó wọn débẹ̀ títí tásìkò dúró ní arafa tí ó fi tó
ti o fi pe torun ba ti wo gba na won to wa won na ko nbe ti won wa won lo si Muzdalifa tori pe gbigbera re lati ilu re o gbera lati lo sin kankan ni Mecca ju se haji lo so ninu ran lowo ti joba Saudiya ti o se fun o na ni pe ngba to sare won lati hospital ni won ti fi ambulance ni won ti fi gbe o lo si Arafa eyin na ba mi fopolo wo iyan melo lo se se ka pe won wa lori dubule are ni ojo Arafa ninu awon iyan bi million meje abo ton lo si se hajj se mo ki ambulance yen yo po gidigidi beni bena ni gbogbo nkan yen lo rorun ni Saudiya gbogbo won pata ni won ko lo si Arafa iwo sa ti gbiyanju lati ri pe ta re ba si o oleki male be se ma se nle o wi pe ma fowo le je o ti ko awon agbo atagun mu kan lo Makkah matan re je hospital ni ko lo nitori pe to ba ti wa lo hospital yun gbogbo se to ni se pelu se haji re won ni jo bo mo lowo to ba ti di ni jo Arafa yen e be nu eni akoko tan koko ko di Arafa ninu ko ambulance te fi lanfa ni ati je pe eyin na wa nbi to ye ke wa ti se haji yin o fi ni je eyi to bo ma yin lowo na hello hello salam alaikum wa rahmatullahi wa barakatuh wa alaikum salam wa rahmatullahi wa barakatuh kilo koyin bele jope o kini bere yin alhamdulillah kwese siyam ni ojo mewa akoko ninu osu dhulhijja eleyi oni se pelu pe gbogbo muslimi pata porongodo ni nitori pe ise olore hadith annabi sallallahu alaihi wasallam so ke ko si igba ti o wo Allah to si ni lada lori to eteyan ba se lawon ojo mewa akoko ilo asi ma kenu se olore na ni asiyam so sugbon ijo mewa akoko nko ni eyan fi gbogbo ese siyam o ijo mesan akoko nitori pe ta ba fe ke wa kan ojo odun ofin sharia si so pe iwo ni ka se siyam lojo odun naam hello assalam alaikum wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh kilo ko yin bele je pe kini bere yin bere ni ala ko ni ki ni ojo juma ati to yi ki lo ye ki yan ma soro ati ko dan yen ni eko lo ti alo ala yen ta ba ja ti yan wa lo sita to yen ri omo yi yen to wa salama ti yen ade yen ri ko yen ti se juma yen se o ti baje elekeji oun ni pe ato ninu ikano lecto ti doctor ti ni ekuto yen won ni pe eyan kara awon mojemu oja ira oni ti eyan ri ti eyan te ra to du pe eyan ko wole awon te bere pe awon online business ni ese to se pe gbogbo ti eyan ra won o send e ti eyan to online so se ti eyan o ti sawo ko to du pe won o ti ri bare fun eyan ti eyan na wa labe ni ti eyan o ti transact alhamdulillah to ba ku lojo juma e jade ninu maslasi latari bukata ti tan lu alasi gbogbo bi te si wa yen e n gbo khutuba ti imam se latari pe gbongbon o n gbo won a jade eni ka ba salama si o ti sasise a ki fasise dawon asise eyan ni da lohun bakana ẹnì kan bá pè yín lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹ gbọ́dọ̀ dáhùn ẹ gbọ́dọ̀ gbé nítorí pé ẹ̀yin náà ń bẹnu ẹni tó ń sọ kótóbà fún nítorí pé àyíká mọ́sálásí lẹ wá ẹ̀ ń sì ń gbọ́ nǹkan tí ìmáàmù sọ ẹlẹ́yin jẹ́ bó ti ṣe jẹ́ wọ́n ní ìgbà tá a sọ pé tọ́ọ̀bà rà tọ́ọ̀bà tà ọ gbọ́dọ̀ rí n tó fẹ́ rà wọ́n gbọ́dọ̀ rí n tí wọ́n náà fẹ́ tà ó jẹ́ pé ó dá wọn lójú pípé nǹkan tá a fẹ́ rà ní nta si fẹ ta ni bẹẹ lo fin sharia sọ ṣùgbọn fi sharia náà tún gbà wípé ká ṣe albayu wa shira ala sifa ká ta ká rà lórí bí wọn ṣe ròyìn rẹ àmọ yóò wá kù sọwọ pé nísìnyí mi ti ra online wọn sì ti fi hàn mí online ṣùgbọn ìgbà tí nǹkan yẹn tẹ̀ mí lọ́wọ́ tán so ṣe déédé pẹ̀lú bí wọn ṣe ròyìn rẹ online àbọ̀ yàtọ̀ sí
to ba se dede pelu e in leto lati da pada ama to ba ye po yapa eto mi ni pe kin da pada afi to ba wu mi lati fo owo nu so eleyun je bo ti se je hello manga zo e to ale ti na patira al hafiz ibn jaras kanani alayhi rahmatullah ti wa pe din bi mo ايتي وقف على هذه الفيلم في الله سبحانه وتعالى ايتي اول مواصلات الشيخ الدكتور شرف الدين غريب الراجي حفظه الله تابع نبسي دي يباكي اهو في كل جنتي يسمي مكروني ترى يمبي فون تتاهو ويني كانتي كوباتي نيكو ناسو جوكو كولاتي نتي اكبرونيس نوو نيرا وني باكنا ترى عمدة العكا تي اسيسي جادي جيكي ياسو جوكو كورو lati ni ona bigato njato fala ona mbele ati awon tirati awon lumwa ko ki Allah subhanahu wa ta'ala kujiki ari won pe ni ori dada akana na to ba fe ra awon tirayi lati bi si e bu fun awon eyan ko le je sara ko to jari afan anfani ru e na mbele Allah subhanahu wa ta'ala yusi wani ni ti sare si ati si re fun akhirah hello hello وعليكم السلام ورحمة الله وبركاته. كيف حالك؟ كيف حالك؟ كيف حالك؟ lati se nkan kan lori re ti e kan ni wipe ki wo na so ara re gidigidi ma je ki nkan so nu gbowo re ko si so ara re gidigidi teni kan ba wa to se wipe yo ji nkan yo pada yose iwo ni won pada tiran re ma ko ma je ni to sun asun piye ama ese to ose won se le ma fi bio won se le fi ese to ose won se le fi jo so iwa lo pe kon gbo mo lo si tolopa iwa lo pe ki tolopo gbe lo si court ti e ti je abi iwa na gba waju gbeyin lori nkan to le se tori pe ngba mi eyan lo ma nfo wa ara re ko ba ara re
o ma ti je po gba waju gbeyin nigba ta wa nbo o nsoro bi igba ti wo lo ni ile ise nigba to pada wa bo mo lowo ti baba nle ise to nfi to nfe han ti wo na o le se nkan kan lori e o pada wa han pe alaida ni o tori gbogbo nto lo se lo ri se mai iyen ni pe ka se ba ti se mo ani te ninu hadith annabi muhammad sallallahu alaihi wasallam oni rahim allah mar'an arafa qadra nafsi allah ko ke tani eni to mo wa re to ba ti mo wa re in to se won diro eleyin je bo se hello hello wa alaikum salam wa rahmatullah kilo ko mele ti pe eh na shitu lo jo lati gan kini bere yin bere yin ni eni to ba kan wo wa aha Alhamdulillah. Nigba ti e ti sanwo kan kalẹ lati lo se hajj sadede ni wọn ni kẹ tún fowó kún ẹ wá gba gbogbo yanjú láti rówó yẹn láì jẹ pé jẹ gbèsè ẹ rówó ẹni sẹlẹ lọ jẹ gbèsè láti fi àlékún tó gorí owó kún owó kẹ lè bá láǹfààní àti lọ sí hajj tó bá yẹ pé owó tẹ fẹ yáàyàn owó halal ni tí ò lélẹ nu tó yẹ pé ẹni tó fẹ yáàyàn lówó fẹ fi sàánú yín ni kò sí nǹkan tó burú kẹ ya àmọ pẹlú májẹmú kọ ẹ fi yé pípé hajj lẹ fẹ fowó yìí lọ kìí sì sí pé ẹ ti sanwó tẹlẹ ṣùgbọn nǹkan tó ṣẹlẹ ni pé wọn ní kẹ fowó kún ẹ wá tètè rí owó yìí májẹmú kejì kọ dá yín lójú pé inshallah inshallah kò ní dariwo tẹ fi dáwó olówó padà fún tẹ bá ti dé pé ẹdínlá tẹ bá ti ṣe bá ń kò sí nǹkan tó burú mẹ ẹ ti wá fi yí olówó pé hajj lẹ ń lọ òun náà ti mọ ọ yọǹda fún yín láti lọ ìdí tẹ fi gbọdọ fi yé ni pé ẹni tó lọ lè má dé láàyè èèyàn lè kú sọrùn kò sí ìrìn àjò tó kéré kò sì sí ìrìn àjò eléyìí tó gùn kò síbi tí arìnrìn àjò lọ tí kò lè kani mábẹ ọkọ gbéra láti inú ìbàdàn kódà kìí ṣe inú ìbàdàn etí ìbàdàn láti ọjọ ó gbéra wípé àwọn ń lọ síbi táwọn ń lọ subhanallah ọkọ sì gbéra akínyẹlé kò tí ì wá akínyẹlé bọkọ sí wọ gbónú gbogbo ẹni tó wà ń bẹ ẹni tó olúwa yọ ló kù kò sí ní àjò kan pó kéré kò sí ní àjò kan pó jìnà kó olúwa kọ́ máa fi sọ rẹ̀ sọ wa torí ẹ̀yin tẹ́ ń lọ sí hajj ẹ jẹ́ kí olówó tọ́ yá yín lówó kọ́ mọ̀ wípé ẹ̀ ń lọ sí hajj wọ́n á finú fẹ́tọ̀ yá yín ọkàn rẹ̀ sì balẹ̀ sí kò sí wàhálà ń bẹ ẹ wá ní kí ni ìdájọ́ ìyàwó yín tí máa ń bá yín fi ẹ̀rọ fọ́sọ́ fọ́sọ́ ìyẹn ni kébì ìgbà tí ń tẹ̀ ń sọ nípa wọ rẹ̀ lọ́yẹ kọ́ máa fi fọ́ ò ìwọ́n fi ẹ̀rọ fọ́sọ́ fọ́sọ́ ntọ́da náà ní sè àkókò ẹ̀fẹ́ ìyàwó lẹ́rù sẹ́rí kọ́ bá yín fọ́sọ́ yín kìí sọ̀rọ̀ yín àmọ́ nínú nǹkan tó da ni nínú nǹkan tó da ni kọ́ bá yín fọ́sọ́ nínú tó da òun náà ni kọ́ bá yín gbálẹ̀ nínú tó da òun náà ni kọ́ bá yín pọnmi síléèwẹ̀ nínú tó da òun náà ni kọ́ bá yín dáná oúnjẹ àmọ́ kìí ṣe pé nọmba tú láàsì torí pé ẹ̀fẹ́ lẹ́rú tí àwọn bá kọ̀ pé òun ní bá ọkọ̀ fọ́sọ́ sọ́kọ́ lè tìtorí rẹ lé àwọn ò ní tìtorí rẹ lé o nǹkan tá a kàn sọ fún ọ ni pé ìwọ náà ṣe ń tí ó jẹ́ ọ̀rọ̀ ọlọ́run láti máa bọ̀ fọ́ nítorí ẹ̀ ìyàwó wa ra ẹ̀rọ fọ́sọ́ ń bá yín fífọ́ ká sọ sátì má ká fọwọ́ fọ́sọ́ ká fẹ̀rọ fọ́sọ́ ká sọ sátì má. Waleykum salaam wa rahmatulah. Kí ló kọ́ ìgbàlódé pẹ̀lú? Ajá bá tí wọ́n ti ṣe láti orí ìtàlẹ́ ògùn mọ́ṣọ́. Kí ni ìbéèrè yín? Ìbéèrè tèmi ń sọ̀rọ̀ báyìí pé ẹnì kan wà ó di èèyàn lówó. Ẹni rẹ̀ wá sìnísìnísìnísì òfin ló fi kú. Bọ́lá tó bá gbé kọ́ rẹ̀ tó bá kò kú ní pé gbàtẹ́ni ń wá kú tán ó wá lọ bá àwọn fámìlì ẹ̀ tó lágbájá jẹ ní lówó. Àwọn èèyàn wá sọ pé kí ni ẹ̀rí ó fi rajà lọ́wọ́ rẹ̀ táwọn ọba rẹ̀ lẹ́rìí àwọn òun sanwó èèyàn wá sọ yí pé bá àbẹ́gbọ́n ta lè ṣùgbọ́n táwọn ò tà sanwó ẹni fi.
Ah, nga ti eni ti won jelo ton ti gbianju ke koro re gba lodo eni to jelo saju kon ti won to ku to si ti ko lati sanwo re ti o tun wa kuru enu leyin ku re o tun ba won malebi re to ku o ba won soro awon ani awon ni sanwo abi ka won re ri so tawon na ba kuna lati san to lowo o ba ti yonda to o ba ti yafe oku ti wo gao latinu sare re anabi muhammad sallallahu alaihi wasallam ninu igba wa eleyi ti al imam at-tirmidhi ati awon mi gbe jade oni nafsul mu'mini marhunatun bidayna hatta yuqda an ami mu'mini o soro fi dogo sara gbese re koni nisimi o digba ton ba to ba san gbese yi tori e ma je gbese lópin ìgbà tọ́nà àbáyọ bá wà fún tó bá wá jẹ gbèsè gbìyànjú gbogbo ọ̀nà láti rí pọ san gbèsè má gbà láti kú pẹ̀lú owó olówó lọ́rùn rẹ̀ irú ẹ̀ náà lọ gbọ́yàn akọ́kọ́ kí wọn náà tó kú ó ti fi wọ dájú hàn ọ dájú burúkú ó ṣèṣe pé ò ní san ó sì huwá pé wọn ò ní rí gbà torí tí wọn bá tún pè ọ gan lórí ẹ̀rọ tó ti mọ̀ pé ẹni tí ọ yáwó lọ́dọ̀ rẹ̀ ní ń pè ọ o ni gbe ero obanisoro re depo pe o ti e ba soro ma yo ti ma da manu sare ti e eyin malebi re te ba feran re ju bo se feran ara re lo toro won feran ara re eyin ba san ke fi se sara kori ko le ba ri itusile ninu sare re wayo awon yo ma nso pe tani kan ba ku ti won ba pin ogun re koni nisimi ninu sare tori pe won pin gun re isokuso lasan leleyin yoba level lasan leleyin ti eyan ba ku ti won ba pin ogun e eni to seku oni omo ntan fowo se awon ni won fe fi eto ara won rari tori e wona ti won fi pin ogun eni to ku nitori ko si ntoko ku pelu owo ma eyin te ku le lowo e ma je boda yin kan yan yin je opolopo boda anti oni yan je la won oni wora oni matara won nikan o le awon fe je gbogbo dukia baba mama won lati fi reki awon omo kekeke aba won eni ti o dagba to won ta won mo ba wa soro ipe se bi baba gbogbo aloku se bi iya gbogbo aloku se bowo gbogbo wa na lowo yi e je kon pa wa pin bolu ati se wi opolopo ninu awon omo ta won ti dawo te dukia oni dukia dukia baba won ti wọn fẹ jẹ tàwọn yòókù wọn mọ tiwọn o yọ wá sọra rẹ di kanranjangban mọ gbogbo kálukú lọwọ èyí tó bá tún jó lórí ibú sànsàn yóò tún máa sògùn ká lórí pé gbogbo ẹni tó bá fẹ gbóhùn lẹnu kọ lọ bá bàbà ẹni tó bá fẹ gbóhùn lẹnu kọ lọ báyà yóò tún máa sọ fún wọn pé ṣèṣì pẹlẹ kọrùn polówó fún yín allahu akbar wọn mọ ṣèṣe pé náà ní kú bàbá tó lowó ńkọ ìyá tó lowó ńkọ nígbà tí bàbá àti ìyá àwọn tó ń bẹ láyé ṣé wọn bí wọdà tó o lè máa ṣe bóun ṣe ń ṣe yìí nínú owó wọn wọn wá kú tán ọwá sọra rẹ di tanku tanku wọn sápá ta ni ó mú ọ ọ dájú wípé irú wọn náà wọn ẹ gbé ṣubú irú wọn náà wọn ẹ gbé kábàámà aburú àti àìdá kì í gbé ṣe wọn kó lo akọ́ máa fàbùrú ṣe wá káwa náà ká máa rìn lọ́nà tí ó fi ṣe wá torí ẹ ìwọ ni wọn gbójú lógún ni wọn fi ń sọ̀rọ̀ rẹ ẹnu ni wọn gbélé olè ẹnu ló gbélé ẹni tó gbẹnu lé nǹkan àti ẹni tó gbójúlé ta lẹni tí ń jalè báyìí ìwọ lọ ń jalè torí ẹ kò sí tọkòkò pẹlú pé pínpín nínú sinmi tí ẹnu sáré àlàyé lélẹyìn kan gbèsè ilẹ̀ gbìyànjú láti san òkú ò ní nísinmi nínú sáré tí wọn bá bá san gbèsè rẹ náà. Kí ni ìbéèrè yín? Bẹ́ẹ̀ni dára léèrè kan sí ajá. Ìwọ ajá yẹn dà ní ọjọ́ tí ẹ bá jẹ. Bí sọ̀rọ̀ tó fi ní ọjọ́ tó máa dà fún.
baja e ba jo ari mi a ma sare tele ni a ma lo mo ni ile re o ni e ka ka ti mo le ma se fun atare boja mo gbe ran ko te ba ti se dada si to na ba ri o ma fi dunun ha ni pelu yin lo e ke po laye nitori pe en ri ohun en sanu so iru taja mi ifaragbo tin faragbo nitori dada to n se si so iwo na ti dabi eni tin se aja bo ti le je pe o dabi re ke so so o gbianju lati ma kora ro jina si aja yi tori to ba ye aja o fe ma bo wo yara o ko si tabi sugbon tori ko n se dada si ko tun ma si pe ko se ka si o amọ ma gbianju lati jina si na. Hello. Alaikum salatu wa rahmatullahi. Kilo kan yo le je pe. Kini bi re yin? Na te bo. O so ti. O ya ro do ta ma pa o. Opolopo awon yo lo re ajo lo re na wa ko wa ma gbe lo ti mo ta ni. Kini en to pe le ti yin o lo di ese ni ate to ya na. Ke ke le ti on to pe ate ma ti to ni me ate ti bo ara. O le ya. Na koko won le gi aran leti nitori pe lo ra wa lati ila usa oke oya won le ge leti e si gboro je won ge aran yin leti lati sami sila o ti to pe ke fi nkan kan ko iwe si lara ta fi dama pe aran eleyi o ede ni lo oke sosogbo so te ba ti ko I ati ma pe e ede nu ye se o osogbo te ba ti fi e si o ti to e bukata lati ge leti tete ba ti ge leti e ti da le busi lara na. Jazakumullahu khair. 0024481441 0024481441 +234 8106 14354. Hello. Assalamualaikum. Waalaikum salam wa rahmatullahi. Kilo kan mele tempo. Kini bere ni papa. Ye wa ni ke wa wa le ni mo. Kini bere alakoko? Imamu kafatia. Imamu kafatia se nani ma katele. Rara. Ni katele imam. Inu ko je pe imam n se adua bere soda. Ni ra kala koko. Adua re wa gun. Asiko to n se adua yin lo le mi tete ke fatia te. Abi kin dro de imam ko ke fatia tu sura tan ko to roko. Yo da ke ti mimi re o fi pada sipo. Ma tete ke fatia te. Imam e duro da ke ki mimi o fi pada sipo. To ba ti ka fatia tan ma ka fatia te. Bẹ́ẹ̀ ti ṣe máa ké fatia inú ní gbogbo ibi tí ìmáàmù bá ti ka kí ó sókè tí ìmáàmù bá ti dákẹ́ fatia rẹ̀ kó tó ké súra tó bá sì bá tẹ́ bá tó ti kíké súra rẹ̀ bá tún bá yín lẹ́nu pé ẹ ti parí fatia tí kò sí wàhálà mẹ́ nígbà tẹ́ bá ti mọ̀ pé kò ní dákẹ́kẹ́ tó rò kọ́ àmì ẹ̀kẹ́ fatia kò bá ké òkè. Wọ́n á ní táwọn bá dé tí sáfúwájú ti kún sáwọn fa ẹnìkan láti wájú ni. Ẹ má fẹ nìkan nítorí pé o lè má dán lò ẹtọ rẹ sí ni kó má dán lò àmọ tó bá fẹ sànù rẹ ní ọdọ lò ní tí wò ó ṣe ni pé tó bá fura mọ pẹlú mi ò ní wá tí ó fi wá jẹ pé wọn nìkan lọ dá wà ń sá fún ẹyìn tó fi ní sọdá wá ọ̀nà tó fi rìn dọ́dọ̀ imam kò dó lápọ̀ tún imam kó lè bá ní sọdá tì. Hello. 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 Kí ló kọ́ ìwé lẹ́jọ́ pé? Sàmàlẹ́kùn. Wàlẹ́kùn sọ́dọ̀ wà. Kini bere yin kini bo le tin pe kilo ko yin bo le tin pe kini bere yin papa pa broda wa fun oni ma taju ni fun abe tin gba ri pe ni mu ti ada ju pe ko ma taju ni fun amu bi ole gba ti ma wa ba ni kija ma na be ni ofin Allah onna ni pe asiko ti omo ti ba mu ti tin hun rira yi ko gbodo se sola kò mutí nìsín kò sì jẹ́ pé kò ì tí ì pẹ́ sígbà tó mutí dèpòdèpò pápẹ́ ń ríra òun náà wàá ṣe sọ̀lá àtúntò lọ́tí tí mo kọ̀ yọkú nínú islam ọkàn jọ daran ni ẹlẹ́yìn ìjọba. Ṣé o lè la ọpọ́ pàtàkì fún
Bismillahirrahmanirrahim.